Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Orúkọ mi ni Sisi Yorùbá. Lónìí, màá ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ bí ẹ ṣe lè se mọ́ínmọ́ín aládùn tó dùn dáadáa tí ò dẹ̀ ní ná yín lówó púpọ̀. Mọ́ínmọ́ín wù mí jẹ, mo bá dẹ̀ wò pé báwo ni mo ṣe fẹ́ ṣe. Ẹ ó rí bí mo ṣe ṣe tẹ́ bá wo fọ́nrán yìí títí dé òpin. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ràn láti máa jẹ mọ́ínmọ́ín ṣùgbọ́n tẹ́ ẹ̀ tí ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe lè ṣe. Ẹ rí dájú pé ẹ wo fọ́nrán yìí títí dé òpin. Ẹ máa bá mi ká lọ. Ẹ̀wà mi ni mò ń ṣàn lọ́wọ́ yẹn. Ẹ rí, mo ti bó o tẹ́lẹ̀, mo dẹ̀ ń ṣàn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ ẹ̀wà bó, ẹ jẹ́ kí n mọ̀ kí n lè ṣe fọ́nrán lórí ẹ̀ bí ẹ ṣe lè bó ẹ̀wà. Gbogbo ọ̀nà tí ẹ lè gbà láti bó ẹ̀wà yín dáadáa. Lẹ́yìn èyí, mò ń ṣan ẹ̀wà yìí nù lẹ́yìn ìgbà tí mo ti bó tán. Mo da omi lé lórí fún bí wákàtí kan àtààbọ̀ kó lè bá rọ̀ dáadáa. Lẹ́yìn èyí, mo dà sínú blender mi. Mo gbàgbé láti ṣàfihàn àwọn ata tí mo lò. Mo lo báwà díẹ̀, tàtàṣé díẹ̀ àti rodo. Magí ni mò ń dà sí yẹn, òun wá dùn ọbẹ̀. Òun ni mò ń dà sí yẹn kó lè bá lọ kúnná dáadáa. Blender yìí kúnná dáadáa o. Iyọ̀ ni mò ń fi sí yẹn, mò ń fi iyọ̀ sí gẹ́gẹ́ bí ó ṣe pọ̀ tó. Bó bá ṣe pọ̀ sílẹ̀ ṣe máa fi iyọ̀ sí kó lè bá dùn dáadáa. Blender tí mo lò yẹn ó kúnná gidigidi gan. Bọ́tà mi tí mo ti yọ́ tẹ́lẹ̀, òun ni mo dà sí yẹn. Òróró golden penny náà ni mo fẹ́ fi sí yẹn. Màá fi link ibi tí mo ti ra blender Silvercrest yìí sínú comment section kẹ́ lè bá rí. Mo fẹ́ràn láti máa lo òróró golden penny kó lè bá lẹ̀ dáadáa. Bọ́tà tí mo fi sí náà, bọ́tà tí mo ti yọ́ tí mo fi sí, mo fẹ́ràn láti máa sínú mọ́ínmọ́ín kí mọ́ínmọ́ín bá lè lẹ̀ lọ́wọ́ dáadáa. Bẹ́ẹ̀ ni, òun ni mo ti ṣe yẹn. Ẹja aláràn méjì tí mo ní nílé tẹ́lẹ̀, òun ni mo ti bọ̀. Òun ló wà nínú abọ́ lẹ́gbẹ̀ẹ́ kan yẹn. Mo wá ń rò papọ̀. Make sure pé ẹ rò dáadáa kó bá lè parapọ̀. Ewé tí mo fẹ́ fi pọ́n nìyí o. Nígbà tí mò ń pọ́n ewé yìí lọ́wọ́, mo ti fi igi ewé sínú pot pẹ̀lú omi. Mo ti ṣáná sí, mo ti gbé kaná. Mọ́ínmọ́ín òun ni mò ń pọ́n yìí o. Mo fẹ́ ẹja sí, ẹja ni mò ń fi sí yẹn. Ẹ rí bí mo ṣe ṣe ọwọ́, bí mo ṣe ka. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ ewé pọ́n, màá ṣe fídíò lórí bẹ́ẹ̀ ṣe lè pọ́n ewé dáadáa. Fídíò lẹ́kùnrẹ́rẹ́ lẹ́bẹ̀ ṣe lè pọ́n ewé. Lẹ́yìn èyí, mo ti pọ́n ewé kejì. Mo pọ́n dáadáa. Ẹ rí bí mo ṣe ṣe ọwọ́. Tẹ́ ẹ bá mọ̀, ẹ ṣáà jẹ́ kí n mọ̀ bóyá ẹ fẹ́ kí n ṣe fídíò lé lórí. Ẹ jẹ́ kí n mọ̀, màá lè ṣe. Òun ni mo fi sínú ẹ̀ yẹn. Mo ti gbé kalẹ̀. Mo gbé pọ́ọ̀tì, mo ti pọ́n gbogbo ẹ̀ tán. Òun ni mò ń cover ẹ̀, mò ń fi ewé cover ẹ̀ kó orú lè bá a mú dáadáa. Ewé ni mo fi ń bò yẹn. Ewé tó ṣẹ́kù ni mo fi ń bò kó orú lè bá a mú dáadáa kó lè bá tètè jiná. Ìdérí pọ́ọ̀tì òun náà ni mo fi dè yìí. Mo ti fi ìdérí dè kó lè bá tètè jiná. Lẹ́yìn bí ọgbọ̀n ìṣẹ́jú, mọ́ínmọ́ín wa ti jiná. Òun nìyẹn o. Ẹ rí bó ṣe dùn wò lójú dáadáa. Ẹ̀kọ jíjẹ lẹ̀ ń wò nílẹ̀ yẹn o. Èmi ni mo rò ó, ilé ni mo ti rò ó. Màá fi link bí mo ṣe rò ó sínú comment section kẹ́ lè bá rí. Mọ́ínmọ́ín òun ni mo mú sókè yìí. Màá bo nísìnyí kẹ́ lè bá rí bó ṣe rí dáadáa. Mọ́ínmọ́ín ládùn. Ó dùn púpọ̀ dé pé gbogbo àwọn tó jẹ níbẹ̀ wọ́n ń béèrè pé jọ̀wọ́ ni màá tún ṣe irú ẹ̀ fáwọn. Ẹ̀yin náà tẹ́ bá fẹ́ jẹ mọ́ínmọ́ín aládùn, ẹ rí dájú pé ẹ tẹ̀lé bí mo ṣe ṣe. Tẹ́ ẹ bá wá lówó ẹyin tẹ́ ẹ lẹ́yìn lẹ̀, ẹ̀yin lè fẹ́ ẹyin sísè sí o. Ṣùgbọ́n kò sẹ́yìn lèmi ṣe lò ó bí mo ṣe lò ó. Ẹ má gbàgbé mo ti sọ tẹ́lẹ̀ wípé mọ́ínmọ́ín tí ò ní ná yín lówó púpọ̀ ni. Mọ́ínmọ́ín wá dùn gan-an. Ẹ máa rò pé iye tí mo fi sè jù báyẹn lọ ni. Òun nìyẹn. Ẹ̀kọ ni mo dá yẹn. Ẹ̀kọ yìí máa fẹ́lẹ́ gan-an o. Kódà ó da jù èyí tí à ń rà níta lọ. Ẹ̀yin tẹ́ bá fẹ́ mọ bí mo ṣe ṣe ẹ̀kọ yìí, ẹ rí dájú pé ẹ lọ wo next video. Ó ti jiná báyìí. Ó dàbọ̀ o.